Ẹ káàbọ̀ padà sí kíláàsì èdè Yorùbá. Gẹ́gẹ́ bí a ti sọ ní kíláàsì tó kọjá lórí ohun tí literature Yorùbá jẹ́. A sọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ tí a ń pè ní literature ṣe wọnú èdè Yorùbá. Wípé láti inú èdè Gẹ̀ẹ́sì ló ti wọnú èdè Yorùbá. Láti inú èdè Latin ni ó ti wọnú èdè Gẹ̀ẹ́sì. Ó sì túmọ̀ sí nǹkan tí àkọsílẹ̀. A ṣàlàyé ní kíláàsì tó kọjá lórí bí a ṣe lè dá literature mọ̀ yàtọ̀ sí nǹkan tí kì í ṣe literature. A sì sọ àwọn àbùdá tí a fi lè dá literature mọ̀ yàtọ̀ sí ohun tí kì í ṣe literature. A sọ̀rọ̀ lórí pé literature Yorùbá, nítorí pé àṣà mọ̀ọ́kọ-mọ̀ọ́kà kò tí ì dé nígbà tí àwọn baba ńlá wa tí wọ́n ti ń ṣe eré ìdárayá tó ti ń dára wọn lárayá lóríṣiríṣi ọ̀nà. Fún ìdí èyí, a ní literature alohùn, a sì ní literature àpilẹ̀kọ nínú èdè Yorùbá. Ní kíláàsì yìí, a fẹ́ sọ̀rọ̀ lórí ìsọ̀rí literature. Bóyá literature alohùn ni o àbí literature àpilẹ̀kọ. A fẹ́ sọ̀rọ̀ lórí ìsọ̀rí literature. Àwọn onímọ̀ gbà wípé ìsọ̀rí mẹ́ta gbòógì ni literature Yorùbá pín sí. A ní ewì, ìyẹn poetry. A ní ìtàn àròsọ, ìyẹn prose. A ní eré oníṣe, ìyẹn drama. A wá tẹ̀síwájú láti sọ̀rọ̀ lórí ohun tí ewì Yorùbá jẹ́. Ewì Yorùbá ni a lè pín sí ọ̀nà mẹ́ta gbòógì. Àkọ́kọ́ ni àrángbọ́n. A sọ wípé àrángbọ́n, àbùdá tí a fi pín ewì Yorùbá sí ọ̀nà mẹ́ta, òun ni àwọn onímọ̀ gbà wípé kí a máa lo ohùn tí a fi ń gbé wọn jáde láti pín wọn sí ọ̀nà mẹ́ta. Ọ̀nà mẹ́ta gbòógì tí a sì pín wọn sí ni àrángbọ́n, ìsàré àti orin. Àbùdá àrángbọ́n ni ìwéhùn ìsọ̀rọ̀ ojoojúmọ́. Bí a ṣe ń sọ̀rọ̀ lójoojúmọ́ ni àbùdá kan tí ó dá àrángbọ́n yàtọ̀ sí àwọn ewì Yorùbá mìíràn. A lè fi àbùdá ọ̀nà ìṣọwọ́ lo èdè inú wọn dá wọn mọ̀. Àpẹẹrẹ, a ní oríkì. Ọmọ ọlọ́tí kankan bí aró, ọmọ akóbìṣẹsẹ̀, ọmọ arógbó bọrí, ọmọ kìnìkan, ọmọ kìnìkan, ọmọ ẹ̀sà ògbìn ará ògbójò, ọmọ bàbólúkẹ́, ọmọ oníké bọ́ọ̀lùmọ́. Oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan tí oríkì jẹ́. Oríkì lè jẹ́ ní ṣókí, ó sì lè jẹ́ ní ṣókí, ó sì lè jẹ́ oríkì orílẹ̀, ó lè jẹ́ oríkì púpọ̀. Ó sì lè jẹ́ oríkì orúkọ bí Àbíkẹ́, Àṣàkẹ́, Àkànkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríkì fúnra rẹ̀ òun náà tún gbòòrò. Ẹsẹ̀ Ifá. Adíá fún Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń lọ sóde òde àìsálú ayé. Wọ́n ní kí bàbá ó rúbọ. Bàbá gbọ́, bàbá rú, ẹbọ fín, ẹbọ gbà. Bàbá yin Ifá, Ifá yin Olódùmarè. Ẹsẹ̀ Ifá nìyẹn. Ìsọ̀rọ̀ ojoojúmọ́ ni a fi máa ń gbé e jáde. Ọ̀fọ̀. Àfẹ́ká láráyé ń fẹ́ ná, àrànká lòórùn ràn. Bí kinní kan bá wọjà, gbogbo ojú ló ń wò ó. Ayé ẹ máa fẹ́ mi. Ọ̀fọ̀ náà pín sóríṣiríṣi. Ìwúre wà, àásán wà, àyájọ́ wà. Ṣé rí pé èdè Yorùbá kò ń ṣe nǹkan tó gbọ́dọ̀ parun, nítorí àwọn nǹkan tó kó bọnú, àwọn nǹkan tó pọ̀ ju ṣé pé àwọn ẹ̀yà mìíràn gan wọn ò ní tó ìlàjì nǹkan tí a ní. Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Òwe Yorùbá yẹn ni proverbs. Òwe Yorùbá yẹn ni proverbs. Ọ̀gẹ̀dẹ̀ dúdú ò yá bùṣọ́, ọmọ burúkú ò yá lùpa. Bá mi na ọmọ mi kò dé inú ọlọ́mọ. Òwe náà pọ̀ lọ jàǹtìrẹrẹ. Òwe pọ̀. Àlọ́ àpamọ̀, folk tales. Kí ló bọ́ sómi tí ò ṣe tó ló? Kí ló kọjá níwájú ilé ọba tí ò kí ọba? Àwọn àlọ́ àpamọ̀ nìyẹn. Ó yàtọ̀ sí àlọ́ onítàn. Ìsàré ni ìsọ̀rí kejì tí ewì Yorùbá pín sí. Ìsàré. Ìwéhùn ohùn rírán ni a fi máa ń dá ìsàré mọ̀ ní tirẹ̀. Ẹ̀sà ògbìn ará ògbójò, ará òde bolúkẹ́, ọmọ bọ́sádé, ọmọ níkẹ́ bọ́ọ̀lùmọ́. Ike mi ò jọ taya kẹ́gbẹ́ ń fọ́ya, gùnkẹ́yìn mi ò jọ tó òòṣà kẹ́gbẹ́ ń fọ́ òòṣà láwẹ̀.
ọmọ kí òun wá di kí àmúṣẹyẹ sọlọ́ọ̀mì ọ̀gbìn tí mo rẹ́yìn ọ̀run gẹ́gẹ́ sí bàtà lọ́gbọ̀n lọ gbídùn mọ́lẹ̀ rólólówó rólólówó ẹ̀sà ọ̀gbìn rólólówó ẹ̀sà ọ̀gbìn rólólówó ẹ̀sà ọ̀gbìn mo mọ̀jọ́rí kì í bàbá tẹ̀yìn lọ. ṣe ti gbọ́ wípé oríkì máa ń jẹyọ nínú ìsàré, ó máa ń jẹyọ nínú orin. àwọn ìwọ̀núbọ̀nú tí a bá pàdé nìyẹn. àmọ́ ìwéhùn ìsàré ó yàtọ̀ sí ìwéhùn àrọ́gbọ́, ó yàtọ̀ sí ìwéhùn orin. òun ni àwọn onímọ̀ ṣe gbà wípé ohun tí a fi ń gbé wọn jáde ni kí a fi pín wọn sí sọ̀rí. nítorí pé tá bá lo àbùdá àkóónú ìyẹn content kò ní ṣe pín. fún ìdí èyí oríṣiríṣi àgbègbè ni wọ́n ní ìsàré tiwọn. ẹ̀sà tí mo kì í sìn, tí mo pè ń sìn, àwọn eléégún ni ló máa ń pẹ̀sà. ìjálá àwọn ológun, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ògùn, àwọn ọdẹ, àwọn alágbẹ̀dẹ ló máa ń sun ìjálá. ìjálá náà pín sóríṣi o. ìjálá wà, ìrèmọ̀jé wà. ìrèmọ̀jé lọdẹ fi ń ṣèdárò ọdẹ. ìrèmọ̀jé ò ń ṣe nǹkan tí èèyàn kọ̀ lè déédéé sun. tí wọ́n bá sin ọba, tí wọ́n bá sin ọdẹ, tí wọ́n fẹ́ ṣe ìṣípà tàbí ìkópà fún ọdẹ náà, òun ni wọ́n máa sun ìrèmọ̀jé. ọwọ́ ọ̀tọ̀ níbẹ̀ yẹn, ibẹ̀ kọ́ là ń lọ báyìí. ẹ̀sà mo ní rárá, àwọn eléṣù ló máa ń sun rárá. àwọn tí wọ́n ń sin èṣù ló máa ń sun rárá. òrìṣà pípè, ó lè jẹ́ Ṣàngó pípè, Ọya pípè, lóríṣiríṣi àwọn ìsàré kan náà nìyẹn. àwọn Ọ̀yọ́ ni wọ́n gbajúmọ̀ jùlọ nínú àwọn tí wọ́n ń ṣe àwọn ìsàré tí a dárúkọ yìí. àmọ́ a lè bá wọn pàdé ní àwùjọ àwọn Yorùbá mìíràn tí ò ń ṣe Ọ̀yọ́. a lè bá pàdé ní ọ̀dọ̀ àwọn Ọ̀ṣun, ní Ọ̀ṣun, a lè bá pàdé ní Ìjẹ̀bú, a lè bá pàdé Ìyẹ̀rẹ̀ Ifá. ǹlẹ́ àwọn awẹ́rìn rẹ̀ kẹ̀lẹ́ o, bàbá kí bàbá ṣe kíní kan, Ìyẹ̀rẹ̀ Ifá nìyẹn. a lè bá yẹn náà pàdé káàkiri ilẹ̀ Yorùbá. Ọ̀yọ́ àti àwọn ilẹ̀ Yorùbá mìíràn, ègè dídá àwọn Ẹ̀gbá ló máa ń dá ègè. ẹ̀fẹ̀ àwọn Ẹ̀gbádù ló máa ń ṣe ẹ̀fẹ̀. alámọ̀ tàbí àṣàmọ̀ àwọn Èkìtì ló máa ń ṣe yẹn. àsìkò, obitun, ìdán, adán àwọn Oǹdó ló ní ìyẹn. ìsọ̀rí kẹta ni orin. mo ní láti sọ wípé nínú àwọn ìsọ̀rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, orin ni ó gbajúmọ̀ jùlọ yàtọ̀ sí oríkì. orin ni ó gbajúmọ̀ torí pé orin ti pín sí oríṣiríṣi ìsọ̀rí ní ilẹ̀ Yorùbá. àbùdá tí a fi máa ń dá orin mọ̀ ni wípé ìwéhùn orin ṣe é lùlù sí, ó ṣe é patẹ́ sí, ó ṣe é jó sí, tí gbogbo ẹ̀ yóò sì ṣe wẹ́kú. tí a bá ń pẹ̀sà a máa ń bá orin pàdé, tí a bá ń sun jálá a máa ń bá orin pàdé, tí a bá ń kí oríkì a lè bá orin pàdé. òun ni mo ṣe sọ wípé ìwọ̀núbọ̀nú ti wà nínú ìpín sísọ̀rí yẹn, nítorí pé a máa ń bá ọ̀kan pàdé nínú òmíràn. òun ni àwọn onímọ̀ ṣe gbà wípé kí a lo ìwéhùn bí a ṣe ń gbé wọn jáde láti fi pín wọn sísọ̀rí. oríṣiríṣi ni orin tó wà nínú èdè Yorùbá o. a ní orin ọdún ìbílẹ̀, a ní orin ìrẹmọlẹ́kún, a ní orin erémọdé, a ní orin ayẹyẹ, ọjọ́ ayẹyẹ, bí àwọn fújì, sákárà, oríṣiríṣi orin, afrobeat gan lóde òní ti di orin ayẹyẹ. orin ọdún ìbílẹ̀, orin ọmọdé, orin ayẹyẹ, orin ìrẹmọlẹ́kún, ìsọ̀rí orin pọ̀ nínú èdè Yorùbá. ṣé ẹ wá rí wípé gbogbo nǹkan tí a kó bọ́ dání kò gbọdọ̀ parun. èdè Yorùbá ò gbọdọ̀ parun, àṣà Yorùbá ò gbọdọ̀ parun. a ó máa tẹ̀síwájú nínú kíláàsì wa nígbà tá a máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ìsọ̀rí tí a pín àwọn ìwé Yorùbá sí. tí ẹ bá ní àríwísí tàbí ohun kan tí ẹ fẹ́ sọ lórí kíláàsì tàbí àfikún, ẹ jẹ́ kí a mọ̀ ní comment section. ẹ ṣé púpọ̀.